Garcia present. I, Honorable Adetiba Olariwajura Oladekan, member elect representing Ukero State constituency, hereby humbly and gratefully accept my nomination for the position of the Deputy Speaker to the Ninth Assembly. As ably moved by Honorable Abdulkarim Babatunde Baku, member elect representing Malite Ibaye Oloru constituency, and seconded by Honorable Owolabi Abdulrazak, member elect representing Sare Okeode State constituency, I hereby offer myself for the service of the House. Thank you all, as always. This is FMC Hito. We are here today for the admission and operation of Olalekan Kayode from Ayedun Ward. So we are going to make ward now for the admission and operation of the boy.
You can go. And we'll pray that by the grace of God, the time he will be coming out, he will be able to walk himself without using any sticks or anybody helping him to walk. Ya 2009 that be ka be ka o no ya se wa ro wa lowo ni ya 2019 so adupe lowo e pe ore to se fun wa o dupe olorun ese njo ese lopo wa ba wa na o ba wa tutu. Wọ́n gbé lọ sí FMC. Gbogbo owó tán ná bẹ̀, àwọn náà ná. A dúpẹ́ lọ́wọ́ wọn pé orin tán ṣe san fún wa. Àfi bi a ní fi bi san fún wọn o. From the Dauphin Odo Assets. Thank you. This is the Dauphin Banner. Well, the bridge has been giving us headache for almost 3 years now. And that headache affected every business in this area. Especially, a lot of crops come from that area. There are a lot of farmers settled there, and they are bringing in farm crops. So that is a problem to this community. Well, I'm lucky to be there yesterday to see the market, and I saw the construction. They are doing a good job there. And we pray that they hasten it, so as to make our community
more impressive. Indis Okero was the one that facilitated it, Honorable Raphael Adetiba. What message do you have? Who is always the deputy speaker? Oh, well, we have, he's our son. So he's doing his own job also. We voted for him because we know him. And since he has been doing what pleases us, so we need to cooperate with him. And we are praying for him that he will continue to do more and more to the community, and that God also will bless him. Reading of the Model Route, the Model ABC, what? Okay, our local government is also part of the dividend of democracy that Honorable Raphael Adetiba is giving to the society. So much is given, much is expected. Using this opportunity to say thank you to the good people of Okero for voting him into power. And he has promised to do even more, as we have all vowed to continue to support him in his journey, in his political journey. God bless you and everyone. Goodbye. This is the mother in the mother EPC ward of Okero local government. What is going on? Grading of the roads is going to be motorable for the good people of Imode during this festive period. And this is the contribution from Honorable Raphael Adetiba, giving back to the society, saying thank you to the good people of Imode Ibosi Ward for voting him en masse, for making him their representative. So thank you to you all. May God bless you. Amen.
shayru ramadan ti ya wa yi olorun wa ni se ko yi ni asimo fun amen eyi ti oro kan olorun ba tun se fun amen mo wa se ko yi pe a mo se ko emi pin amen amen gbo awon ti o wa sunmo na to je olubadamaran olubasise olorun ni je sise amen olorun ni je ka ba ma gbo bo se wa gbiyan ju to leyin re ki lo ri mu bo olorun ni so re yin amen la nabi muhammad olorun mo ba fi so re so amen la haula wala quwwata illa billah la ansalina hasal quryani ala jabali daraita hasiya mutasaddi hanin nasiya billah watini kali amsal lo ni bu ani nasu la Ni last year December for January gbo awon ojoro to wa ni pelu local government o grade wa to le si wa la pe en toju awon omo egbe daja na kere kere je mo so o ko pe about the most important o pe ko ba wa o go o wa mo at least about 10
àdúrà mi sí ráàtsọ̀ tó ẹba tí wà ní pé ní agbára ọkẹ́ ọlọ́run tó tó mọ gbé owó ẹ̀ sókè tó mọ̀ ní ìjà fi rẹ̀ àmì ẹ̀kúrẹ̀ ní àṣeyọrí olóore kí ọlọ́run tó bá wa dáàbò bò ó rẹ̀ tó gbójú rere ìjọba pàdé láti lè tún ṣe ju eléyìí tó ti ṣe lọ kí ọlọ́run tó bá wa ràn lọ́wọ́. Ṣé ẹ rí gbogbo àwọn tó ń pariwo pé kò fẹ́ gbẹ́sẹ̀ yẹn ìní ka irú àwọn nàìjíríà láìmọ̀ kan mọ̀kan yẹn ẹni tó bá ń ṣe nǹkan ó yẹ kán mọ ìlú ni nígbà tó bá sọ pé adébẹ̀ ò gẹ́gẹ́ ṣe ta lọ́wọ́ fẹ́ bá ṣe pds mọ́ gẹ́gẹ́ ṣe ta lọ́wọ́ rẹ ti lọ́wọ́ fẹ́ bá ṣe ẹgbẹ́ tó bá wọn tó gbé wọlé ìṣẹ́bẹ̀ mi ìlú apc ló gbé wọlé gbogbo àwọn yẹn mo kàn rí àwọn gẹ́gẹ́ bí aláìmọ̀ kan ìta èèyàn àwọn ọba tẹni jẹ́ àwọn ìyàwó bí àwọn yẹn wọ̀nyí ẹni kankan ṣe tó àwa bíbí wípé àti àwa tẹ ta mọ̀ ta ẹgbẹ́ gan ní ẹgbẹ́ tó àwọn minority èèyàn ló ń parí pé kò bá ẹgbẹ́ ṣe adébíwá gbẹgbẹ́ ṣe ó dẹ̀ tó gbé ẹgbẹ́ ṣe káàdì ló ṣe yẹ. Of this community, we appreciate the effort of the deputy governor and Honourable Raphael Adetiba because he did well in this community. Secondly, when we have this ball, he's the best ball in this town. He's serving the community well, well. But when the get fought, we launched a complaint to the deputy speaker. But we thank God, the deputy speaker rendered the assistance. He did this for us. You know, it's working now. This is the best goal in this time. We have a Dauphin Grand Award 1 and 2. We appreciate them. You know, we pray for him. God will assist him. God will provide for him.